Akase eto la pe eto yi lati le se nigbati television to n gbe asa ati isele Yoruba laruge oruko temi yi pada omo yin Abiodun omo Kehinde Philip ni oruko temi emi nkan ko mu wa ni ori eto lojo ti toni ile agbara kun fo oga wa oga e mo ka ti so pe oga wa baba wa egbon wa baba awon na wa ile agbara pelu ti wa na leyin won na tun wa ni alejo pataki lati ilu Osogbo awon na ni agbara oguji mi o e won te ma wo film oguji ma gajigi ogun o awon na wa ni agbara pelu mi na egbon mo ti mo ni baba wa oga wa awon na wa bibi awon te ti ma mo te ti mo yen na ni torotoro ayanfe mo ri be ti wo won yo ba gbo yo ba lopolo awon na wa pelu mi ni agbara ni ojo tito ni e ta lo wa ku gbogbo wa jade ilu mi gangan lo ko wa jade lojo todi o e ri pe ti maki o maki oba lori ma ni se maki awon loba ma wa pada so ri kabiyesi temi gangan oba sikiru adeseun ma wa ki o ma ni kabiyesi o e a wa do bale fun kabiyesi tan awon lo gbe wa jade lojo tito ni tori kini tori pe an se iresi de a ri pe Abiodun Kehinde bi to ba ti se bi nkan asa un le ti ma ri mi ati lodun egun a lodun Sango a lo sun Osogbo a lodun orisirisi odun wo la ti lo tan ti ru temi gangan omo ba ni mi bi mo se je omo oba lori omo sheu bi mo se je omo oba gbogbo egbona patapata ni ipinle Kwara emi lo omo won omo oba be na ni mi omo oba wa ni ilu Ilorin omo Ebia sheu so bo je pe yo ba gbon gan yo wa pe ko ni je ti baba tomo ko mo se kini ko mo lala kabiyesi ti pe mi o oluresi omo re bi o pe omo mi o emi na ni o baba mi o won ni wale oro wa mo ni oro wa emi o mo fi bile gbogbo oba ijara si awon isi lapapo won o mo fi mile won ni o wale ni o emi na ba te ko leti mo ba lo resi igba ti mo de resi I fi na fi han mi a fe se resi de muni iresi de muni gbogbo alajo se gbogbo mo Nigeria alajo se resi de pe ati ba ilu olu ati ba won se bawo la se wa o wa ku ti temi gangan fun ra mi bawo la se ni wa ni se iresi de odun yi o ma se kini o ma ni agbara o se kan gbako la fi se iresi de a ma gba bodu a ma tayo olopon kila ni se tan sugbo asa to wa wa bibe to lagbara ju te ti ri eri pe lori eto yi mo se aseto kan loru ta njo kakiri ta ntese ka to wole ta fe yiri wole kekere niyan se eri ti re si odun yi se eri ni oloju 24 to sosogbo se eri ri e ti ri abi se eri ti re si wa lagbara ogun so ni o da bi kaduna ti ni sugbo ogun so ni a wa tan ogun so kabiyesi la oko side kabiyesi a duro siwaju afi bayi won gbogun soda ni bayi won ni mo side fun yin o won atana si gbogbo omo re si patapata gbogbo wa tan ogun so a wa kaakiri gbogbo olu a wa tana a wa ma korin kabiyesi oni ye oro basikiri oni ye ona a wa tan ogun so kaakiri ilu to ba wa di ojo keji e wo o wa ma ni agbara kí mo lọ wá sí ó máa ní agbára lórí fídì ni oríṣiríṣi àwọn èèyàn ló máa wà bẹ́ẹ̀ gómìnà ìpínlẹ̀ ọ̀sun ó ń bọ̀ ń bẹ́ àwọn mínísítà gbogbo àwọn kánsẹ́lọ̀ gbogbo olóṣèlú pátápátá gbogbo wọn náà máa wà bẹ́ẹ̀ wọn ò sì gbọ́dọ̀ mọ̀ sí bẹ́ẹ̀ wọ́n bọ̀ á gbé àṣà ilẹ̀ Yorùbá ga ní ìlú rẹ̀ sí ẹ wo o máa ní agbára kábíyèsí wa ni pé ká sọ fún yín o gbogbo ọmọ ìlú rẹ̀ sí ti lé toko ẹ wálé gbogbo ẹ̀yin tẹ̀wá lábrọ̀d ẹ̀yin tẹ̀wá lábújá ẹ̀yin tẹ̀wá ńbàdàn gbogbo ẹ̀yin tẹ̀wá ńlọrin bístífù ẹ wálé àbúrò mi ẹ wálé àti ní kíkan wà tí mo fẹ́ sọ fún yín ẹ wo kábíyèsí ní kí n sọ fún yín pé kí gbogbo ọmọ ìlú rẹ̀ sí pátápátá kó wálé kábíyèsí fẹ́ súre fún gbogbo ọmọ ìlú rẹ̀ sí pátápátá ní tilé tó kó ìrètí kábíyèsí bá tilé sú lọ́dún yìí yóò sẹ́ni gbọ́ ìwọ tó ń wọ́mọ tí kábíyèsí bá fi lè súre fún ẹ tó bá ti lè sàmí
ah wa romo iwo to wowo iwo to pe ise ere o lo dede mo gbo ti kabisi ba ti le sure bayi a ro ro mo ni kabisi wa ni wipe awon o fe je ki won ma ruku odowo ilu re si pe ki won gbo omo ilu re si kini ti le to ko ka wa ki kabisi wa sure e gbo emi abi odun ke ni file bi gan ma wa be mo ti lo lo aso mi ade mi mo ti gbe ade baba asa mo ti gbe ojo yen ma se kini gbogbo nigba ti patapata gbogbo patapata la ma wa nbe e wo gbogbo omo ilu re si lapapo eje awale eje gbe ilu re si laruge tori lojo yen a ma se ikuwojo fun idagbasoke ilu re si lapapo e wo awon committee odun yi ah won mo gbianju o ah won sise o won sise takun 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 iwo to wajo iwo to lo ran lowo to ojo mo bibi ilu re si wale tun fa yan kan dani pe kan wa gbe asa ilu re pe kan wa ti awu kan to sele nilu re kan wa wo gbe laruge ibi to se dadidi dale ti to e wale gbogbo omo re si lapapo kabiyesi lo ni ki ma so be e wo ti won ba royin ire si de odun ifun e ah yo dun e e wale ah gbogbo ori ade to wa ni ipile osun patapata gbogbo won ni won bo ilarangun o nbo igbajo imesi ota aye gbaju osogbo gbogbo awon oba ile yoruba to je osun gbogbo won patapata ni won bo e wo e ba ko jo loju lojo ye te ba ri oni ofife lori joko te ba tun ri ba gani adams lori joko lojo yen awon na gbe asa ile yoruba ti ilu re si won gbe laruge de ba ko ya lenu o ah ani ki se pe baba mi kabiyesi emi of ilorin ani ki se pe baba america lojo yen ni awon go ba se kini awon go ba wa be to di gbogbo obo lori ade o lo ma wa be o de le e ti gbo yen gbogbo omo re si ni ti le toko e ka bo ba ti oguji mi ta won na fe so nipa ire si de odun yi ambo out ide odun pe odun jo odun pe odun jo amodun wa re o odun pe odun jo odun pe odun jo amodun wa re o odun pe asodun modun ni sawo asodun modun asoro moro ni sawo asoro moro ba ba sodun itan a tun se temi towo tomo kabiyesi wa oba sikiru adeseun odun mirin tu oni npe gbogbo wa ni ojo kefa si ipinle osun obo lure si ti lure si pe gbogbo omo re si ni le loko leyin odi ati gbogbo awon ti won mo ti won fe pa se apanle pe ke yoju ni ojo kefa osu yi ni o osu kejila in la tanan wole bi a ba ti tanan wole ati kabiyesi atoloye ni won ojo tanan ko wole to ba di ojo keje osu kejila yi na ta wa yi oni gbogbo olu o wa se ikowojo lati tun ilu re si osun state si gbogbo eyan omo ilu osun e ma gbagbe pe oba sikiru adeseun o npe gbogbo eyin te gbajumo te lokiki silu iresi obi aregbodo danegun oni gbogbo yin patapata ile oni le yin ona oni na yin o le wiri oni je kuuri e wiri osi ni je kuuri opakutu lo lojo aye yin ku denden baba wa oba sikiru adeseun oni gbogbo bi ete ba de okini e ma je yan ni baba wa sikiru wa ni nso fun yin o odun mirin keji oni omi won lareja iyo ni won lara yin iwe won lara gi iyo ni won lara yin iye won lara eye iyo ni won lara yin aigori laka aigori kaka ko se nti ogori atotora tari olusikiti mesin niru esin omi esin ojo atofu atarun yo ma gbe nu gbe wo towo to mo wole wa bayin ojo kefa ni tana wole eh ojo keji osu ta wa ninu osu december ta wa yi ni a se weje wemu te ba npon wola ti kabiyesi wo tun wa wuri odun fun a pe a pe laye a tun jo samodun o e ka wo pada se ti ri bayi pe ti gbo nkan ti awon na
ti won so nipa iresi odun eri pe iresi odun I ma se kini o ma ni agbere so agbo to ri aye ti o si e gbo kan ti awon eyan ti won so nipa iresi odun koni ju bayi lo lori eto ni ojo titun ni sugbon temi ba ti daruko temi tan toro ayo fe baba baba nu awon na ma kase eto yi ni ile oruko temi o yi pada emi ni omo yin Abiodun Kende Philip omo bibi ilu re si obi ari toro toro yo ki re si inu mi a de ba dun to ba tu wa ki ilu re si tan yo tu wa ki ka bi esi oba sikiru ka bi esi o e mo ye ka gbagbe o ojo kefa o la ma se la ma tan Ogunso, Ogunso la npe, o la ma tan Ogunso, lale la ma tan Ogunso, ka kiri ilu, to ba di ojo keje ni woje we mo se kini, un ni o sele. E wo, toro toro ayo fe, o ya fi ewi, o ya fi ki ilu re si, emi la ma ire si obi, omo aregbodo, dajo egun, o ya ilenu ire si ni, asadi edeni. Ile se nigbati, ko ni baje fun ifun anfani, te fi kale fun ilu ire si, lori eto ni ojo. A kan se eto la pe, toro toro oya Bon soke tori ododun ni lasogun ododun ni roko sogban ododun ni abiyaya so adota bi odun ba ti dun peregun amawo tutu wale aye e mo gbe ododun la arurogun ododun la lausa ododun la aromobi lori ade ododun la mo berun be ni besu ododun la mo wa iran wa ni kuku wa gbogbo omo omo bibi ilu re si mo kiyin o Moki, eyan omo iresi obi omo aregbojo dajo egun ogun oja ja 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 koko won ni ilu iresi ri lai lai ilu topo toko yan je ni gboro ilu iresi nitori pe ni ojo ti yan je bade baba ni e kesi mi be ba kesi mi won da yin lohun losan won da yin lohun loru won ma da yin lohun nigba gbogbo ni iresi o bi a ma regbo do dajo dajo egun won ni egun ogbodo na baba lawo ni gboro ilu re si begun ba na baba lawo ile lokukuda odale balaku eni to ba dale yo bale lo ni ire si ti ogbodo jaja aja oni wodo ni re si bi aja ba wodo ni re si e mo pe aja na yo gborun alakeji lo ni ire si bi o ma regbo do dajo egun bi banki re si re bi eni ki mo dake mo ni se mi o ma gbale lotun o ma gbale losi o ma rele lotun o ma rele losi omo oke kan gagara gagara gaga ti nbe ni ni boro lu re si to se wi pe pogun bade ibe ni gbogbo gbogbo won sa lo iyen omo lu re si olohun o ni je te lai lai eni mo si lai lai mo duro bayi kin to wa mo lo se kin sa ye le kabiyesi kabiyesi o ba wa nigbo nigboro lu re si kabiyesi o mo se kabiyesi nigba egbe je mo teri ba la mi o ba emi se kabiyesi nigba egbe ba insare yale kabiyesi ni lo kabiyesi oba sikiru adeseun ibiloye odunmirin keji kabiyesi ka pa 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 bi ma se pa bi ma pa se pa laye ka fe wu pari ka fe forigi jobi e gbogbo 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 bi olugbogbo tirigbo kabiyesi kiru kere o jejejeje titi ko dokini mo se kabiyesi lara vi kabiyesi oba wa omo wa o omo wa e mo gbo enu temi lo omo wa merile se ben gbo bi mo se nkiran baba te yin omo ajagbadura omo oluwan agoge omo ori moku omo ilu meta avin nile baba to bi lomo omo olobi kan obi kan ti nbe ni pekun soko baba munu se ofin asimeyin sopa amarin gbungbun asifi so ajo pa nile baba to bi lomo kabiyesi omo olobi igba ti won mu jijo egun ni gboro ilu re si kabiyesi o ma ro e mo pe mo bayin loye mo pe yin loko oko la afi po balade omo odumirin ni gboro ilu re si baba ke pe o ilu oni daru mo yin lori lasiko teyin
gbogbo nkan yo si mo jora won gbogbo nkan yo mo juse eni ronu sun eni dajike eni eleni oni gba se te yin se gbon si ni gbere owo eyin danu danu ilu omo po si ni gbogbo wa patapata pata ton le talejo omo re si le lokolodo leyin odi ajo mo be ni alaafia.